يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة أمغو من المانيرا نيفيلي كرا سيليكما جمع دون في فاسعوا إلى ذكر الله وذروا البيع. الحمد لله رب العالمين. الحمد لله الذي من علينا بمواسم الخيرات وأبقى في أمالنا لنزداد من الحسنات، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه والتابعين بإحسان إلى يوم الدين. أما بعد، فاتقوا الله عباد الله حق التقوى وراقبوه في سر ونجوى، واعلموا أنكم موقوفون في يوم لا يجزي أحد عن أحد شيئا. وقال الله تعالى في محكم التنزيل بعد أعوذ بالله من الشيطان الرجيم: يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما لا يجزي والد عن والده ولا مولود هو جاز عن والده شيئا، إن وعد الله حق، فلا يغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور. أيها المسلمون، إن من نعم الله على عباده أن جعل لهم مواسم الخير فيها يزيدون أعمالهم ويتقربون لخالقهم، تشرف الأعمال فيها بشرف الزمان. فقد روى الإمام الطبراني من حديث محمد بن مسلمة الأنصاري رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن لربكم في أيام دهركم نفحات فتعرضوا لها لعل أن يصيبكم نفحة منها فلا تشقون بعدها أبدا. وقد أذلنا يا عباد الله بعد من هذه النفحات، فها نحن قد دخلنا في شهر شعبان منذ أسبوعين، والذي كان النبي صلى الله عليه وسلم يزيد فيه من العبادة ما لا يزيده في غيره من الشهور. فقد جاء عن عائشة رضي الله عنها قالت: لم يكن النبي صلى الله عليه وسلم يصوم شهرا أكثر من شعبان، فإنه كان يصوم شعبان كله. رواه البخاري ومسلم. أسأل الله تعالى أن يصلح قلوبنا وأن يرزقنا الاستقامة على دينه، وأن يوفقنا للمسارعة إلى الخيرات، إنه ولي ذلك هو القادر عليه. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله رب العالمين، ولا عاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على حبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. الحمد لله, louange à Allah, Seigneur du monde, louange à lui Allah, Allah qui a valorisé par des raisons de bonnes actions. Louange à lui qui nous garde encore en vie jusqu'à l'heure ainsi, afin que nous multiplions les bonnes actions. Je témoigne
qu'il n'y a pas de divinité hormis Allah, le seul sans partenaire, et j'atteste que Muhammad sallallahu alayhi wa sallam est son esclave et son messager. Qu'Allah le bénisse ainsi que sa famille et ses compagnons et disciples, nous y compris tous. Amen. Adorateurs d'Allah, croyez Allah d'une véritable crainte et obéissez-lui en cachette comme en apparence. Sachez qu'un jour, vous lèverez tous devant Allah le Tout-Puissant. Un jour où personne ne répondra en faveur de l'autre. Un jour où personne ne peut témoigner de l'autre. Allah ne dit-il pas dans la sourate Luqman, verset 33, il dit: ô homme, ici ceci concerne les musulmans et les non-musulmans, les croyants et les mécréants, les hommes ainsi que les femmes. Il dit: ô homme, croyez votre Seigneur et redoutez un jour où le père ne répondra en quoi que ce soit pour son enfant, ni l'enfant pour son père. La promesse d'Allah est vérité. Que la vie présente ne vous trompe donc pas, et que le trompeur qui est Satan ne vous induise pas en erreur sur Allah. Chers frères et sœurs en islam, c'est nous les humains qui font des promesses, qui ne mettent pas ces promesses, qui ne mettent pas ces promesses en action. Allah nous dit ici: Inna wa'adallahi haqqu. Comme moi, Allah, je vous promets, je suis obligé d'obtempérer mes promesses. Mais nous, les humains, quand on fait des promesses aujourd'hui, demain on peut dire non, je n'ai pas la force de le faire. Sachez que pour Allah n'est pas ainsi, et la parole d'Allah est véridique. Serviteur d'Allah, parmi les faveurs d'Allah pour son serviteur, il y a le fait qu'il a établi pour eux des occasions afin qu'ils accomplissent de bonnes œuvres et d'alourdir favorablement leur balance. Parmi ces œuvres, ils se rapprochent de leur Créateur, et les œuvres sont méritoires selon les mérites des temps durant lesquels elles sont accomplies. Nous sommes déjà en plein mois de Sha'ban, et pendant ce mois, le messager d'Allah multiplie les bonnes actions mieux qu'il ne le fait durant les autres mois, autres que le mois de Ramadan. Certes, vous le savez déjà, le mois de Sha'ban fait partie aussi des mois bénis, le mois dans lequel le prophète sallallahu alayhi wa sallam multiplie les bonnes actions, le mois dans lequel le prophète fait beaucoup de jeûnes, et le mois dans lequel tous les actes comptent beaucoup plus que dans les autres mois. Si dans les autres mois vous avez 10 récompenses, sachez que le mois de Sha'ban vous avez 110 récompenses. Allah multiplie les bonnes actions dans le mois de Sha'ban ainsi que le mois de Ramadan. La manière dont les jeûnes sont considérés dans le mois de Sha'ban, c'est ainsi c'est considéré dans le mois de Ramadan. La seule chose qui fait la différence, sachez que les jeûnes du mois de Sha'ban sont surrogatoires, mais les jeûnes du mois de Ramadan sont obligatoires. Celui qui jeûne dans la matinée du mois de Sha'ban et il voit en plein midi dans la journée, il n'a plus la possibilité de continuer, il peut couper son jeûne. Mais tandis que le mois de Ramadan n'est pas le cas. Le mois de Ramadan, nous sommes censés obligatoirement de jeûner du matin jusqu'au soir. Là, c'est une obligation pour tout un chacun de nous. Donc, pour affronter le mois de Ramadan, il faut savoir déjà comment s'habituer dans le mois de Sha'ban. Dès maintenant, commençons par jeûner le mois de Sha'ban pour que le mois de Ramadan nous facilite beaucoup la tâche. Adorateurs d'Allah, profitez donc de ces jours, de vos forces à accomplir les bonnes actions avant que la vieillesse ne vous affaiblisse. Voici encore une occasion de plus pour vous rapprocher de votre Seigneur. Ô toi qui recherches Allah, le jour de la résurrection. Ô toi qui espères Allah son agrément. Ô toi qui recherches le salut d'Allah. Voici les moments. Les efforts accomplis durant ce mois sont des supports pour celui du mois de Ramadan. C'est l'exemple de celui qui cultive son champ en attendant la pluie. Il a plus de facilité que celui qui attend la pluie avant de commencer par cultiver son champ. Ou le mois de Ramadan, celui qui jeûne bien dans ce mois de Sha'ban, il se prépare déjà pour le mois de Ramadan.
On dit que c'est l'exemple de celui qui cultive son champ avant la pluie par rapport à celui qui cultive le champ au moment de la pluie. Ils n'auront pas le même résultat. C'est impossible. Celui qui cultive son champ avant la pluie, il aura plus de récompenses et plus de récoltes que celui qui cultive son champ au temps de pluie. Donc ceci, c'est un exemple pour tout un chacun de nous pour nous dire, le mois de Ramadan, ce n'est pas facile. Et pour affronter ce mois de Ramadan, dès maintenant, commençons par s'habituer à jeûner, à multiplier les bonnes actions, à se pardonner, à commencer par faire quoi? Par s'acquitter de la zakat. C'est le moment. C'est la raison pour laquelle le musulman doit s'efforcer à faire les mêmes choses qu'il n'est pas appelé à faire pendant le mois béni de Ramadan. Vous savez, dans le mois béni de Ramadan, on s'interdit beaucoup de choses. Je sais que je suis en carême dans le mois de Ramadan. Je ne dois pas faire ci, je ne dois pas faire ça. Il y a les bonnes choses qu'on peut faire dans le mois de Chaban. Ces bonnes choses aussi sont faites dans le mois de Ramadan. Les mauvaises choses que nous-mêmes nous savons que ce n'est pas bon, que le mois de Ramadan ne pouvons pas le faire, dès maintenant, commençons par s'écarter de nous de ces choses-là. Parce que le mois de Ramadan, le mois de Chaban, c'est un exercice d'application pour le mois de Ramadan. Il faut s'appliquer, il faut s'entraîner avant le match. Bientôt dans 2 semaines, on va affronter le mois de Ramadan. Chers frères et sœurs en islam, voici le moment de nous rappeler les bonnes actions. Commençons dès maintenant. Les prières surrogatoires, commençons aussi dès maintenant. Les bonnes choses, les nawafil, commençons dès maintenant. Commençons dès maintenant à dégager le cœur. Commençons dès maintenant à se pardonner. N'attendons pas le mois de Ramadan avant de faire toutes ces choses. Les pieux prédécesseurs disaient que le mois de Chaban est un exercice d'application du mois de Ramadan. Et pour le mois de Chaban, ils goûtaient à la bonne saveur du jeûne. Ils entraient dans le mois béni du Ramadan avec force et vigueur. Chers frères et sœurs en islam, chers frères et sœurs dans la foi, le jeûne, la lecture du Saint-Coran, le repentir sincère, la solidification du lien de parenté, le bon comportement, la bonté à l'endroit des faibles et bien d'autres actions sont des caractères que le musulman doit développer durant ce mois-ci afin d'atteindre le mois de Ramadan dans de très bonnes conditions. N'attendons pas les derniers moments avant de commencer par remplir ces conditions. Toutes ces conditions sont remplies dans le mois de Chaban. Les repentis sincères, la solidification des liens de parenté. Depuis 1 an, on se rapproche plus des parents. Depuis 1 an, on a délaissé la famille, ce qui n'est pas bon. C'est le moment de se rapprocher de la famille. C'est le moment de faire le bon voisinage. C'est le moment d'affronter le mois de Ramadan avec la bonté et vigueur. Chers frères et sœurs en islam, d'après Mu'adh ibn Jabal, qu'Allah l'agrée nous dit dans un hadith, le messager d'Allah sallallahu alayhi wa sallam a dit, Allah considère ces créatures la nuit du milieu de Chaban, alors il les pardonne à toutes sauf l'associateur et celui qui est en conflit avec son frère. Vous voyez ce hadith, il y a les savants qui ont dit ce hadith, ce n'est pas un hadith authentique, c'est un hadith qui est très faible, qui n'est pas accordé. Que le prophète n'a jamais dit, le milieu de Chaban, du mois de Chaban, il y a une telle nuit, il y a un tel jour où les prières sont exaucées. Tout le mois complet du Chaban est une occasion pour le musulman de faire des prières surrogatoires, de faire de bonnes actions et de jeûner durant tous ces mois. Mais vous allez voir aujourd'hui, le mois de Chaban, au beau milieu, les gens se remplissent dans les mosquées pour dire qu'ils veulent faire la prière. Les gens se regroupent dans les mosquées pour commencer à faire azkar, pour dire c'est la recommandation du prophète. Les alphas qui ont apporté les hadiths n'ont pas trouvé preuve pour ça. Donc, chers frères et sœurs en islam, c'est juste un rappel pour vous. Ce qui est meilleur pour tout un chacun de nous, c'est quoi? Le mois de Chaban, c'est un mois de rappel. Le mois de Chaban, c'est un mois préparatif du mois de Ramadan. Le mois de Chaban, c'est quoi? C'est le mois dans lequel il faut se dégager de toute chose qui est mauvaise dans son cœur. Le mois de Chaban, c'est un mois par lequel il faut déjà se rapprocher de son Seigneur
avant l'arrivée du mois de Ramadan. Le mois de Sha'ban, c'est un mois d'entraînement avant le mois de Ramadan. Chers frères et sœurs en islam, on l'a dit le vendredi dernier, c'est encore un rappel. Nos sœurs, nos mamans qui n'ont pas quitté encore les carêmes du mois de l'année passée, c'est encore le moment. Rappelez à notre sœur, nos petites sœurs, nos grandes sœurs, nos mamans, c'est le moment de leur rappeler de rembourser les jeûnes de l'année dernière. Il faut qu'elles remboursent le mois de l'année dernière. Les hommes aussi qui étaient malades, qui n'ont pas pu acquitter le mois de Ramadan de l'année dernière, c'est encore le moment. Nous avons encore la possibilité de rembourser le mois de Ramadan passé pour ceux qui ne l'ont pas fini. Chers frères et sœurs en islam, c'est un hadith fériant, mais il nous invite à observer l'amour en droit de nos semblables. Ce hadith nous invite à avoir l'amour envers nos semblables et à dégager nos cœurs de toute haine, de toute animosité et de toute intimité, de toute rancune. Et à l'entrée dans le mois béni de Ramadan, très léger. Parce qu'une fois que tu es dégagé de tout ton cœur, tu es dégagé de tout ton organisme, le mois de Ramadan est là, tu es léger et tu es très sympathique pour pouvoir affronter le mois de Ramadan. Ça nous accorde la longévité, dans la santé, la facilité, dans la sincérité, dans la tranquillité, pour que nous puissions finir le mois de Sha'ban et affronter le mois de Ramadan dans la beauté et dans pleine de santé. La ilaha illallah. Chers frères et sœurs en islam, c'est toujours encore un rappel pour tout un chacun de nous. Vous voyez, nous sommes en construction au niveau de la mosquée, nous sommes en train de faire des travaux. Aider la mosquée à finir tous ces travaux. C'est un rappel pour tout un chacun de nous. Celui qui aide son prochain sur le sentier d'Allah, il a beaucoup de bénédictions. Celui qui aide la mosquée a évolué aussi, a beaucoup de bénédictions auprès d'Allah. Man amila salihan fali nafsihi. Si tu fais du bien, tu le fais pour toi-même et non pour ton prochain. Ada okwe fún Ọlọ́run. Ada okwe fún Ọlọ́run. Jamaja sọ pé alhamdulillah. Ada okwe fún Ọlọ́run. Ọba tí ó ṣọ́ ẹnìkọ̀ọ̀kan wa láti ìjọ mẹ́jọ wá dé ní ọba náà ni a dú ọpẹ́ fún. Ọba ọlá tún wá dú ọpẹ́ fún. Ọba tó ṣe ká ní pé ó ta wá ní oore àìmọye, ó bùn wá ní ọ̀pọ̀lọpọ̀ oore. Allazi manna alayna mawasimil khairat. Ẹ̀rí àsìkò tá a wà yìí, àsìkò oore la wà yìí tọ́lọ́hun ṣẹ́kù fẹ́ nìkọ̀ọ̀kan wa. Wa abqa fi amarna liyazdada minal hasanat. Ẹ̀rí ohun tọ́lọ́hun fi ṣẹ́wàkù, kò ṣẹ́wàkù fún kankan, ó ṣẹ́wàkù nítorí kíni, ká lè gbáradì, ká lè dìmọ́ Ọlọ́run pé àsìkò tá a wà yìí, àsìkò tó yẹ ká mọ̀ọ́rẹ́ fún Ọlọ́run ni. Àsìkò tá a wà yìí, àsìkò tó yẹ ká dìmọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Àsìkò tó yẹ ká mọ̀ sí dáadáa ni. Wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah. Àwa jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run, ọba àṣọ, òun náà ni lánàá, òun náà ni lẹ́nìí, òun náà ni ó máa bẹ lọ́la tẹ́nìkan ọba ní símá, ọba yìí kan náà ni ó máa ṣẹ́kù. Kullu shay'in baqi, kullu shay'in fani illa Allahu baqi. Gbogbo nǹkan tí ń bẹ lórílẹ̀ ayé yìí yóò tán, Ọlọ́run bá nìkan ni ó ṣẹ́kù, òun náà ni ó máa wá ṣẹ́kù, ni ó máa wá bí rẹ̀ pé kí ni liman limulkul yawm. Kò ní yẹ́ nìkan tí ó fún lésì nígbà tí máa ń bèèrè ọ̀rọ̀, yóò tún máa fún ẹ lésì pé lillahil wahidul qahhar, òun lọ́ba aṣọ tó ṣẹ́kù tí kò sí ẹlòmíì mọ́. Lẹ́yìn ìgbà táwa jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run, àwa jẹ́rìí pé ànábì wa Muhammad kì í ṣe ọmọ Ọlọ́run, òjíṣẹ́ rẹ̀ ni, ẹrú sì ni ànábì bákan náà. Ìkẹ́ Ọlọ́run àti ọ̀là àràkọ́mọ̀ lọ́ba ànábì wa Muhammad ní gbòòrò Madina. Gbogbo àwọn sàhábà tí wọ́n gbà fún, gbogbo àwọn ìyàwó ẹ̀, gbogbo àwọn ọmọ ẹ̀, àlékún ọlá, àlékún àlàáfíà, Ọlọ́run bá ṣe fẹ́ni kankan nù sàárè. Àmọ́ àbá lẹ́yìn wá gbà náà, fattaqullaha ibadallah. Gbogbo ẹ̀yin jàmá ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. A máa pèrè àwọn sáàkíyèsí, ẹ jẹ́ kí á bẹ̀rù Ọlọ́run. Haqqa taqwa ní ti bẹ̀rù Ọlọ́run pàápàá. Waraqibu fi sirri wa najwa. Ẹ jẹ́ ká máa ṣọ́ gbogbo ohun tí ń jẹ́ ìwọ Ọlọ́run, ẹ jẹ́ á máa ṣọ́. Fi sirri ní ìkọ̀kọ̀ níbi tí ẹnìkan ò ti rí wa, tó ṣe pé àwa náà láàmà ríra wa. Lẹ́yìn gbàtà bá ń ríra wa náà á ti mọ̀ pé Ọlọ́run bá tí ó ṣe kí ni, òun náà ni alimul ghaibi yóò máa rẹ́ nìkọ̀ọ̀kan wa. Wa najwa àti níkọ̀ọ̀kọ̀. Gbogbo ohun tí a bá ń sọ yìí, ẹ jẹ́ á mọ̀ pé kò sẹ́ni. Gbogbo wa tẹ́ṣe ká ní pé
àbá ọmọlàkejì àbá ṣọ̀rẹ́ àyàn lódì àsìkò tá a wà yìí ẹjá tú gbogbo ẹ̀ ẹjá yáfi ọkàn wa ẹjá fọ ọkàn wa mọ́ ẹjá fọ ọkàn wa mọ́ níbi ìbánisọ̀rọ̀ sọ́mọ ìyá wa níbi ìsokùn ẹbí pọ̀ níbi ìtújà máa ṣe àwọn alábàágbé wa báwo la ṣe ń lò sí wọn gbà oṣù Ṣàbán ohun tí ń kọ́ wa nìyẹn ń sì sọ gbogbo ohun tá a bá tọrọ ní oṣù Ṣàbán gẹ́gẹ́ bí àforíjì ni àánú ni wọ́n ní Ọlọ́run ṣetán àti ṣe fún wa gbogbo eléyìí a fi ń pera wa sáà kíyèsí ni Ọlọ́run kọ́ ẹnì kọ̀ọ̀kan àmọ́ ṣe oṣù Ramadan tí ń bọ̀ tó dojúkọ wa táwa náà dojúkọ Ọlọ́run kà wá kún ẹ̀mí tí ó rí bẹ̀rẹ̀ kà wá kún ẹ̀mí tí ó yà àárín àti ìparí Ọlọ́run má ṣe wá ní òkú kó tó di ìgbà náà má fi oṣù Ramadan má fi dáwọ̀ ẹnì kọ̀ọ̀kan wa wala la ilaha illallah gbogbo ohun tí a wá ń tọrọ Ọlọ́run ṣe fún wa gbogbo etí ẹ̀mí wa kọ̀ láburú Ọlọ́run lè jìnnà sẹ́nì kọ̀ọ̀kan wa wala hayyu àti qayyum Ọlọ́run wala la ilaha illallah wala la hawla wala quwwata illa billah afásitò yíyá fi tọrọ fún gbogbo wọn tára wọn ìyá Ọlọ́run bá ṣẹ̀kún àlàáfíà fún wọn Ọlọ́run bá ṣẹ̀kún àlàáfíà fún wọn gbọ́n tí ń bẹ nílé adáhùn ṣe ni wọ́n ń bẹ nílé ìwòsàn ni wọ́n ń bẹ nílé ara wọn ni Ọlọ́run bá pàlàáfíà fi rọ́pò ẹ̀ fún wọn èyí tí ń bẹ láti wa náà tàfi wá ń kírun bí àlàáfíà ni Ọlọ́run má gbà lọ́dọ̀ ẹni kọ̀ọ̀kan wa wala hayyu àti qayyum Ọlọ́run wala la ilaha illallah gbogbo òkú dílé wa Ọlọ́run bá sábà foríjì wọn bá fọ̀rún kẹwọn sàárẹ̀ wọn bá ṣe ní àbàtà aljanna bí haqqi la hawla wala quwwata illa billahi al-aliyyil azim nípa ìkéde tí a ké fúnra wa ń bí ní ìjẹ́ ẹjọ́ tó kọjá ń pé àwọn náà ń tọrọ ràn lọ́wọ́ ẹ má jẹ́ àwọn pé mọ́sáàsì náà yá yìí ó ṣe gbá ọ̀ṣà o gbogbo wa náà ẹja dá sí tọ́lọ́hún ẹ rí i pé ọ̀sẹ̀ tó kọjá abára wa sọ̀rọ̀ nípa iṣẹ́ mọ́sáàsì tí wọ́n ń ṣe wọ́n sì ti bẹ̀rẹ̀ àti ráwọn èèyàn tí wọ́n ràn wá lọ́wọ́ lérí iṣẹ́ yìí inú ìrànlọ́wọ́ ẹ rí i pé àwọn gbòǹgbòǹ tá a fi ń sọ̀rọ̀ èyí tá a máa ń lò tẹ́lẹ̀ kọ́ ni èèyàn náà ló fún wa la fi pààrọ̀ ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run títí ijọ́ mẹ́jọ ẹlòmínà ti gbẹ́dúró òun náà ti fún wa ní ìtẹ́ tá a fi kírun pẹ̀lú ògo Ọlọ́run ìtẹ́ tá a máa fi kírun á tún padà pààrọ̀ lẹ́yìn náà pẹ̀lú ògo Ọlọ́run gbogbo àwa náà ta kù ẹ mẹ́jà retí pé mo gbọ́dọ̀ ní nǹkan báyìí kí tó ṣe báyìí wọn bá ìta bá ní náà ẹja súnmọ́ kòmìtè ẹja gbé fún wọn àbá káfí sínú àwọn kòlòbó tó ń gbé gbáwájú wa Ọlọ́run rẹ̀ nìkọ̀ọ̀kan wa lọ́wọ́ Al-Qur'an sọ fún wa oní masalu lẹ́dínà yunfikuna amwalahum fi sabilillah كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم wọ́n ní gbogbo àwọn ẹrú mi tí máa ṣe kíni tó máa náwó sójú ọ̀nà Ọlọ́run كمثل حبة ó dàbí kíni àpèjúwe àwọn tá a gbé kóró gbàdó kan tá a fi sínú kòtò tí kó àgbàdo náà bá fẹ́ jáde wọ́n ní kíni yóò yọ ìka mélòó jáde ìka tí yóò jáde ìka náà yóò pọ̀ sábúwọ̀n yóò kọ́kọ́ yọ méje jáde ara méje náà a máa wá yọ ọgọ́rùn kọ̀ọ̀kan lára ìka ẹ̀ kọ̀ọ̀kan gbogbo ọgọ́rùn kọ̀ọ̀kan yìí tí a bá ṣí àrígbó jẹ́ kí ni ó jẹ́ ọgọ́rùn méje fún gbogbo àwọn tí a bá náwó sójú ọ̀nà tí Ọlọ́run ó ṣe ìdápadà fún ẹnì kọ̀ọ̀kan wa à ń tọrọ ìrànlọ́wọ́ sí mọ́sálásí gẹ́gẹ́ bá a ṣe sọ a sì wá ń pera wa ṣàkíyèsí ẹnìkan àwọn Ramadan tí ń bọ̀ àwọn ìyá wa àwọn èèyàn wa lọ́kùnrin lóbìnrin lágbájá ó gbọ́dọ̀ so igi káwẹ̀ Ramadan tó dé tàmídò náà gbọ́dọ̀ so igi káwẹ̀ Ramadan tó dé igi tó ṣe ká nígbà ọkọ àti ìyàwó wọn yìí bára wọn ṣọ̀rẹ́ ń gbà míì a máa ń so wọn pọ̀ tipátipá lágbájá ò gbọ́dọ̀ jẹ sààrì lálẹ́ má jẹ́ ń pé ó gba àwẹ̀ lágbájá ò gbọ́dọ̀ jẹ sààrì lọ́dọ̀ lágbájá lálẹ́ má jẹ́ ń pé wọ́n ní igi ọkọ àti ìyàwó yìí wọn sì wá bára wọn sọ̀rọ̀ dáadáa á wá so igi fún túláàsì táwọn bá kọjá bù ṣe igi náà yóò wá já ó dọwọ́ ẹ̀yin òbí ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa ẹ jẹ́ á ṣe àkíyèsí kinní yìí à ń pèrè àṣà kíyèsí lérí ẹ̀ àwẹ̀ ń bọ̀ ọmọ mi gbọ́dọ̀ so igi ìyàwó ẹ̀ gbọ́dọ̀ ṣe sàrì fún tí wọ́n bá bára wọn sọ̀rọ̀ ẹ mọ́ túláàsì wọn nítorí tẹ́ bá túláàsì wọn tó bá bára wọn so igi bùṣe táwọn bá kọjá tí igi náà bá tú ìdájọ́ ẹ̀ ń bẹ lọ́wọ́ Ọlọ́run ń sì ń bẹ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa la ilaha illallah a ní tó bá di 1 April pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run bá ṣe ẹnì kọ̀ọ̀kan wa á ṣe ọdún kan tí a ṣe masalasi wà yìí pẹ̀lú ògo Ọlọ́run á ti ṣe Al-Qur'an wọ́n sì ṣe wáàsí fún wa nípa gbogbo ẹrú tí ń bá ń dú ọpẹ́ á ti ṣe Al-Qur'an ká tí a tó kí jímọ̀ ọjọ́ náà gbogbo wa náà tí a bá fẹ́ dá sí bákan náà ẹjá gbìyànjú ẹ má sọ pé àwọn ni wọ́n wà ń di ẹ̀ àwa náà gbogbo ìta bá ní ẹjá dá sí ọ̀rọ̀ Ọlọ́run ẹnì kan wá lọ́wọ́ àwọn Ramadan tí ń bọ̀ wá sí ijọ́ mẹ́jọ ní gbogbo àwọn ọ̀sẹ̀ bá ṣe gbìyànjú bá ṣe mọ̀ ṣe ẹjẹ́ ń bẹ lọ́wọ́ yín ń sì ń bẹ lọ́wọ́ Ọlọ́run gbogbo ohun tá à ń fẹ́ ni pé kí ni bí wọ́n ṣe dá àwọn mọ́sáàsì kan mà àwọn fẹ́ kán dá mọ́sáàsì tiwa náà mà gbogbo ìjọ ọ̀sẹ̀ a mọ̀ ṣe wá sí ibi lẹ́yìn ọ́sìrì
gbogbo ohun tá a bá máa lò ní ẹ̀tọ́ tí a bá máa lò ó dọ̀wọ́ wa gbogbo àná tí a ní ìrànlọ́wọ́ kan nítorí ìrànlọ́wọ́ tí a fẹ́ ṣe fún Ramadan a ṣe fúnra wa ni a ṣe fẹ́yàn kan ọlọ́run ó di ó tẹ́ nìkọ̀ọ̀kan wa ọlọ́run ní kọ̀dí àmọ́ ṣe sí wa la ilaha illallah allahumma a'izzal islam wal muslimin وأذل الشرك والمشركين ودمر أعداءك أعداء الدين اللهم ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم وصلى الله على نبينا محمد وعلى آله وأصحابه وسلم تسليما kí a tó parí ká tó kírun mọ́sálásí tí a kọ́ yìí ẹrú Ọlọ́run tó kọ́ ọkọ̀ ní orúkọ ìyá tó bí inú ọ̀sẹ̀ tá a wà yìí yóò mọ̀ pé ìdíṣẹ́tàn tí ìyá náà ó ṣe aláìsí à ń gbà lẹ́rù tí a bá kí jímọ̀ bù ṣe wọ́n jẹ́ Suratul Mulk ẹyọ kan fún gbogbo àwọn tàbá láǹfààní àti jòkó á ṣe fún ìyá náà wọn bẹ̀ wá ṣùgbọ́n man lam yashkuru nasa lam yashkurullah gbogbo ẹrú tí ò bá lè dúpẹ́ fún ẹ̀dá ẹlẹgbẹ́ kò ní máa ọpẹ́ dú fún Ọlọ́run qumu ila salatikum yarhamni wa yarhamukumullah. Ọlọ́run sì kọ́ ní kálukú àmá ṣe ntí útúbà tí ìbọn mi ṣe lónìí ni wípé a ti súnmọ́ àsìkò Ramadan bàtà sì ti súnmọ́ àsìkò Ramadan ni iṣẹ́ rẹ̀ ṣíṣe ní ká ti bẹ̀rẹ̀ láti sìn tí òyìn kan bá ṣe nǹkan tí ò dáa fún ẹ ó yẹ kó ti dáríjì láti wákàtí yìí lọ kí iṣẹ́ oore kó sì pọ̀ nú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan ká ti kọ́ ṣíṣe láti sìn kó tó di pé Ramadan náà wọlé pàṣẹ Ramadan kú mélòó kan fún wa mọ́ láti fi wọlé Ọlọ́run sì jẹ́ kí Ramadan náà kó bá a láyé ká ṣọpọ̀ ẹ̀ lókè yẹpẹ̀ kọ́lọ́n kó dùn ẹnì kọ̀ọ̀kan wa nú kọ́lọ́n má ṣe ibà ní ọkàn tó kù fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa útúbà ìmáàmù tèmi yìí ó tọ́ wa sọ́nà ní pé ká ṣe nǹkan tó dáa pé kì í ṣe ń gbé àsìkò Ramadan nìkan láàmà ṣe nǹkan tó dáa bí ńlá kejì ẹ bá ṣẹ̀ ẹ́ kó dáríjì mí àsìkò tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí ó yẹ ká ṣe dáríjì ara wa kó tó ní gbé Ramadan wọlé ká sì bẹ̀rẹ̀ àwẹ̀ gbígbà láti lẹ́ndí jeudi ká sì ti kó ti di mọ́ wa lára kó tó ní gbé Ramadan dé Inch'Allah Ọlọ́run gbà fún wa. Assalamu alaikum. Aujourd'hui, nous sommes à vendredi, nous sommes venus pour la prière. Nous sommes parlé de Ramadan. Comme la Ramadan voulait venir, on prie. Comment on veut commencer la carême pour faire en commençant, en finissant aussi. Mais ils ont dit qu'on va commencer dans la main de Dieu, en finissant dans la main de Dieu, Inch'Allah, que rien ne va se passer. Quand on commence le carême le mois prochain. On faisait ça dans la main de Dieu, on finit ça dans la main de Dieu. Alhamdulillahi Rabbil Alamin, ada ọpẹ́ fún Ọlọ́run. Ọba tí ó tún ní ká tó rí dímọ̀ tẹ̀ ní kí ọba náà ní adó ọpẹ́ fún. Gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ pé inú oṣù tá a wà yìí oṣù tí ó bù háyà ní oṣù ńlá kan lóṣù náà jẹ́ oṣù tí a bá wọnú ẹ̀ a máa ń ṣe kí ni a máa ń múra de oṣù Ramadan inú oṣù náà la wà yìí náà ní oṣù Sha'ban wọ́n sì ní ká ṣojú kòkòrò ní oṣù Sha'ban náà èyí tó bá jẹ́ àwẹ̀ ńbẹ̀ ká gbìyànjú ká gbà èyí tó bá jẹ́ iṣẹ́ dáadáa tí gbogbo wa bá ṣe táwọn ṣe ká ní pé gbogbo oṣù tó kù ká mọ̀ rò pé kò sí ládàá nù ẹ̀ inú oṣù Sha'ban táwọn yìí náà ládàá tiẹ̀ náà òun náà ó bù háyà tó pọ̀ Ànábì sọ fún wa pé ká gbìyànjú sallallahu alayhi wa sallam ká gbìyànjú kí àwa náà ká máa ṣe kíni ká ṣe ojú kòkòrò oṣù náà ká bàlẹ̀ yẹn àǹfààní tí ń bẹ ń bẹ àwọn oṣù Sha'ban bákan náà ń máa ń ṣe kíni oṣù Sha'ban máa ń kọ́ wa bí a ṣe wọnú oṣù Ramadan bá a ṣe tọ́jú àlàáfíà wa fi wọnú oṣù Ramadan òun ni oṣù Sha'ban máa ń kọ́ wa àwa dá ọpẹ́ fún Ọlọ́run inú iná la wà yìí lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí ìdá méjì ẹ̀ la wà yìí Ọlọ́run kó wọlá bẹ́ẹ̀ àsìkò díẹ̀ tó kù tá a fi wọnú Ramadan Ọlọ́run kó ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run kó gbà wá láàyè gbogbo ohun tá a bá ṣe nínú Sha'ban fi wọnú Ramadan Ọlọ́run kó gbà lọ́dọ̀ wa gbogbo èyí tá à ń ṣe yìí náà a fi ń wá ojú kòkòrò rẹ̀ Ọlọ́run ni Ọlọ́run jẹ́ àpàdé ẹ̀ gbogbo iṣẹ́ dáadáa tá a bá rí inú ẹ̀ Ànábì tó kọ́ wa lẹ́kọ̀ọ́ bákan náà pé àsìkò yìí gbogbo wa náà ká gbìyànjú àwọn ọmọ ìyá wa tí àjọ yìí sọ̀rọ̀ tí àjọ yìí bára wa ṣe àsìkò ní sirul arham tá a mọ̀ sokùn ẹbí pọ̀ tá a ṣe afṣu salam tá a mọ̀ fún sálámà ká gbogbo eléyìí àǹfààní ló jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa ká má gbé òdì yíyàn ká fi wọnú oṣù Ramadan ká má gbé àìyára ká fi wọnú oṣù Ramadan ká má gbé àìní ìfọkànbalẹ̀ ká fi wọnú oṣù Ramadan ló fà á ní gbogbo ohun tí ń jẹ́ Sha'ban ń pè wá sákèsí ń kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ ní gbogbo wa náà àfihàn ara wa létí lérí ẹ̀ kọ́lọ́hún ọba lè kí ọlá àkókò ẹnìkọ̀ọ̀kan àmọ́ ṣe kọ́lọ́hún kó gbà fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa la ilaha illallah Ramadan ó wá dojúkọ wa àwa náà dojúkọ kàwá kó ní tí ó rí bẹ̀rẹ̀ tí ó torí ìparí àti awáṣẹ ọ̀pọ̀ ẹ̀ lókè yẹpẹ̀
wala hayyu àti qayyum lọ́dọ̀ Ọlọ́run gbogbo ohun tá a wá ń tọrọ náà ní pé kí ni àlàáfíà ló ṣe pàtàkì àjíǹde ara àti bíbò àṣírí náà la fi máa ṣe gbogbo ohun tá à ń sọ yìí Ọlọ́run kó bu ẹnì kọ̀ọ̀kan wa láṣírí ọlọ́mọ túnà ṣírí wa inú oṣù Ṣàbán ní bákan náà àwọn tí wọn ò ní agbára inú oṣù náà la mọ́ ràn wọ́n lọ́wọ́ la mọ́ ṣe àtìlẹ́yìn fún wọn káwọn náà kún lè rí nǹkan fi bẹ̀rẹ̀ oṣù Ramadan nítorí bẹ̀rẹ̀ oṣù Ramadan ìmọ̀ fẹ́ le díẹ̀ àmọ́ tí a bá ṣiṣẹ́ ìrànlọ́wọ́ fún wọn tí apá wọn agbára ò sí fún wọn nínú oṣù Ṣàbán nísìnyí àti wọ oṣù Ramadan wọn yóò ní àlàáfíà Ọlọ́run kó wọlá gbogbo wa náà tó wù kí a ṣe kọ́lọ́n kó bu wa láṣìírí ká fi ṣe gbogbo wa náà tàbí tí ń ṣe Ọlọ́run kó kún wa lọ́wọ́ Ọlọ́run má kọ̀ díẹ̀ má ṣe sí wa wala hayyu àti qayyum Ọlọ́run Jímọ̀ tí a kí lé ní wọ́n ṣe ní àkímọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa yá kí ọ̀pọ̀ ẹ̀ lókè yẹpẹ̀ Ọlọ́run wa gbàdúrà wa dùn wa nú wọ́n bà wá nú jẹ́ gbogbo tí ń jẹ́ ìbànújẹ́ nú ọ̀rọ̀ wa Ọlọ́run kó yọ kó wala la ilaha illallah wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam taslima bá ṣe wá tọrọ báyìí àtọrọ fún gbogbo mùsùlùmí àgbáyé pátá táwọn náà ń bẹnu ẹ̀ Ọlọ́run bá sábà dó tẹnì kọ̀ọ̀kan wọn gbogbo ìlú tí ogun wà Ọlọ́run bá sábà fún fọkànbalẹ̀ bá ṣẹ̀kún sùúrù fún wọn gbogbo àwọn olórí wọn jẹ́ kó ní sùúrù jẹ́ kó lè bára wọn sọ̀rọ̀ ìsìlámù jẹ́ wá gbòòrò wala hayyu àti qayyum Ọlọ́run gbogbo àwọn tó bá gbógun ti ìsìlámù Ọlọ́run kó bá gbógun ti wọn wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Depuis quelques années au Bénin, la société OMP Sarl vous offre une variété de prestations. Cette fois-ci, il s'agit du nettoyage industriel, le nettoyage et l'entretien quotidien de vos bureaux ou maisons, l'entretien des espaces verts, la remise en état après travaux de construction et la 3D, désinfection, dératisation, désinsectisation. La prestation de choix pour un nettoyage régulier de vos locaux professionnels et industriels avec des horaires flexibles à Cotonou et partout dans le Bénin. Nous vous garantissons l'hygiène et l'environnement sanitaire de vos résidences et bâtiments. Alors, vous n'avez plus de temps ou l'envie de nettoyer votre maison, vous venez de terminer des travaux, ne vous inquiétez pas, la solution, elle est simple. Faites-nous appel et nous vous débarrasserons des tâches ménagères qui vous gênent. Pour vous particuliers, l'appel à une entreprise de nettoyage présente de nombreux bénéfices. Cela vous permet également de libérer votre temps et de vivre paisiblement votre vie en évitant le stress des corvées de ménage. Le matériel et les techniques sont faits pour s'adapter aux surfaces fragiles et aux meubles sensibles. N'hésitez donc plus, contactez-nous au 97 09 64 49 ou encore le 67 80 73 26. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم